ẹ̀yin tèmi tí tó bá gbà ló ní láti gbà bọ̀. Ṣé ẹ rántí MacBook Pro tá à ń ṣe lọ́wọ́ ní the last time yẹn tó ní panel problem? Now àti order panel, so motherboard ẹ ti dé, so a ní láti fix motherboard yẹn báyìí. Ṣé ẹ dẹ̀ rántí nǹkan tó ṣe ti bí yẹn tí mo ní kò lè ṣiṣẹ́ pé tá a bá ṣe tó bá later ṣiṣẹ́ ó máa ní problem, then durability ẹ̀ ó lè jábọ́ at any time kó tún paná again. So kò sí any point nínú pé kéèyàn ṣiṣẹ́ kó tún wá lọ bàjẹ́ padà ni mo ṣe ní pé okay, for better still ká kúkú change motherboard yẹn. So motherboard mi ti dé nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tó wà nínú iPad yẹn ló wà intact. RAM ẹ̀ wà ńbẹ̀, SSD ẹ̀ wà ńbẹ̀, CD-ROM ẹ̀ àti battery. Battery yẹn gan kò ní ná lórí, but mo wà very sure pé ó ṣì máa ṣiṣẹ́ torí kò sí any sign pé bóyá ó wú ńbẹ̀. So now nísìnyí tí board yẹn ti dé, mo bẹ̀rẹ̀ sí ní tú òdùn kúrò ńbẹ̀. Mo ní láti yọ òdùn yẹn kúrò kí n lè test new board torí mi ti test ẹ̀ rárá. Bó ṣe dé náà lélẹ́yìí tí mo ní kí n bẹ̀rẹ̀ sí ní sáré fix ẹ̀ lọ́wọ́ kan. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní tú nìyẹn. Bí báyìí ni mo ti tú motherboard òdùn yẹn tán. So mo ní láti gbé sí the new layer. Ẹ̀yin tẹ̀yẹ ṣe ń wo fídíò mi for the first time, ẹ ti miss a lot. Mo ti kọ́ àwọn tèmi bá ṣe ń ṣe gamepad, bá ṣe ń ṣe charging port, bá ṣe ń ṣe iPhone, bá ṣe ń ṣe many things. Títí kan MacBook, kò sí nǹkan táwọn kì í máa ń ṣe ńbẹ̀. So tẹ bá follow page tẹ like video yìí, ẹ máa enjoy gan. Anytime tí mo bá ti drop video, ẹ máa rí wò. So mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn báyìí níbí báyìí. Mo ti bẹ̀rẹ̀ sí ní yọ àwọn component yẹn sórí ara wọn. Mi ní dárúkọ àwọn component àti parts yẹn torí most ẹ̀ náà ẹ lè understand. But àwọn tó bá jẹ́ṣẹ́ wọn, ó máa yé wọn bí mo ṣe ń ṣe yẹn. So mo ti gbé níwọ̀n sí níbí báyìí. Ìgbà tí mo gbé níwọ̀n sí yẹn, mo ní láti clip àwọn kiní yẹn firmly torí ẹni tó ní gan, ó dàbí pé wọ́n fún ni. So panel yẹn dẹ̀ ti kú, òun gan tí lórí. So àmọ́ bóyá screen yẹn ń ṣiṣẹ́. Kò sí bá ṣe fẹ́ test screen àfi tó bá yẹ parí panel mi láti test. But now, this is the final time tá a máa ní láti confirm bóyá gbogbo nǹkan tó wà nínú casing yẹn ó ń ṣiṣẹ́ except from the motherboard tá a ṣẹ̀ṣẹ̀ get. So mo clip RAM yẹn, mo clip every other thing mọ́. So ó wà perfectly. Now àsìkò ti tó báyìí láti test ẹ̀. Mo make sure gbogbo àwọn flex clip yẹn wọ́n wà intact. Mo gbé back cover sí bọ̀ mo ti dé so that to avoid electric shock. So lọ́wọ́ kan tí mo tọ̀nà sí báyìí, píán ọmọ oró tọ̀nà wà ní straight. Wọ́n kọ́ gbé widescreen wá, kàn ṣe widescreen ló gbé wá torí pé new motherboard ni kò dẹ̀ sí any macOS lórí ẹ̀. So a máa ní láti ṣẹ̀ṣẹ̀ install macOS sórí ẹ̀. Ṣé ti rí báyìí? Ṣé rí error tó gbé wá yẹn? Ó ń sọ wípé kò sí macOS lórí ẹ̀. So ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí dé bí báyìí, ṣé rí board ẹ̀? So mo ní kí ẹ like, ẹ follow. Full video yìí wà lórí YouTube, ẹ lè wo in detail. Ẹ̀yin tẹ́ bá ní problem, tẹ́ bá ní complain àbí fẹ́ béèrè nǹkan kan, ẹ kọ sínú comment section, máa dá yín lò one after the other. So ibi báyìí ló ti ṣiṣẹ́. Mo kọ́ púlẹ̀, so mo wá bẹ̀rẹ̀ sí ní máa load new macOS sórí ẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹni yẹn irú tó fẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní load ẹni yẹn lọ́wọ́ kan ló bá ṣiṣẹ́. Iṣẹ́ ti parí ní Gtech. So preview bí fídíò yẹn ṣe lọ lélẹ̀, motherboard yẹn lélẹ̀, ìgbà tẹ́ni yẹn ṣẹ̀ṣẹ̀ gbé dé lélẹ̀. So òun lélẹ̀ tí mo snap láti fún reference. Samsung phone tí ẹ lélẹ̀ tá fẹ́ ṣiṣẹ́ lórí board ẹ̀. So mo ń power ẹ̀ bí báyìí lọ́wọ́. Mo ti drop fídíò yẹn náà sẹ́yìn. Ṣé gbogbo back glass customer kan ló gbé wá látòrí TikTok. So ẹ̀yin tèmi, ẹ like, ẹ share, ẹ support. Ṣé gbọ́, ẹ máa drop more video fún yín. Tẹ́ bá ní any question, ẹ béèrè. Remember, Gtech is there for you.